ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ̀ láti ara frẹ́ẹ̀bù títí tó fi dórí fíbà náà là ń bá lọ títí. bí ọ̀rẹ́ bí alájọṣe la fi dá a lẹ̀ kọ́lọ́hún ó tó sàmì. ẹgbẹ́ yìí sì gbọ̀n yànù lára gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀. ọjẹ́ kan rédíò ọmọ bẹ̀rù wá ń gbà náà. lórí nígbà yẹn ọpẹ́lọpẹ́ Gbenga Adeboye Alhaji Pásítọ̀ Olúwo Olalomi Amole pẹ̀lú Ṣẹ́gun Dódọlá nìbàdàn wọ́n ń kojú ogun ní rédíò. àwa náà Kọ́lá dé Àlàbí àti Kola Olootu àwa náà ń kojú ogun stáàfù rédíò. àwa pẹnupọ̀ tológbòjò àti gbogbo ẹ̀. méjì mẹ́ta ẹ̀yin náà máa bọ̀ ẹ̀já jọ sowọ́pọ̀ títí tó wá di òun lénìí. èrò pọ̀ bí omi o. níbẹ̀ mo sì ti sọ wípé bá a bá dàgbà ọ̀jẹ̀ èèyàn á máa di aṣọ tó ń sòsì mọ́ bàbí kan jẹ́. mo ní ọ̀túntòsì láwọn máa ń ṣe gẹ́gẹ́ bí ìlú bíṣọ ẹ̀sìn ìgbà kan. gbogbo ẹgbẹ́ tèmi ni ẹ̀ńtọ́ bá sì kà mí kún mọ́ kà wọ́n kún. àṣàlàṣà obìnrin kan tí ń bẹ lọ́sùn ó ní ọkọ òun ń ṣẹgbẹ́ kan ó sì béèrè fún full support. ẹ̀ ń bá wá tó bá kà mí kún tó béèrè full support mi ń fún full support. gbogbo ń tọ́lọ̀ ń bá fún mi lágbára ni ń fi fún full support. We have to give back to the society. torí ń bí ẹgbẹ́ yìí náà láti lóko. bá a bá jẹ́ èèyàn lónìí ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó jẹ́ ajé èèyàn tí ò jẹ́ wọn rọ́bìsì wa tá a fi fẹsẹ̀ múlẹ̀ lénìí ńlẹgbẹ́ fíbàn. kò sí iye tá a ná sí tó pọ̀ jù. àwọn mọ̀lẹ́kà tá a jọ bẹ̀rẹ̀ ẹsẹ̀ látogójì ọdún yìí dáa. mo tún lọ sóde tèní o. ẹ̀yin rọ̀ wá ní àmìdá tá a jọ bẹ̀rẹ̀ láti 40 years ago 41 years. àwọn olùkọ́ mi àwọn tó ti lọ ọ̀run ẹ̀ka alẹ́ lónìí o. Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ bí wọn bá ń jọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀ lóde ọ̀run champion ni ó jẹ́ ń bẹ̀. tọ́ba ẹ̀ pé wọn máa sọ̀rọ̀ lóde ọ̀run ó dá lójú bí àdá kò ní í sọ mẹ́yìn. àìdúró níjó